our ancestors had system for protecting their community. I'm not saying our government are not trying and our spiritual fathers and all, but we should do more of protections, like in ancestral ways, In the olden days, there are ways, we tackle this kind of conflict and everything. So, bí àpẹẹrẹ, onírúurú ọ̀nà ni àwọn bàbá wa gbà láyé ìjọ́un tí wọ́n fi ń ṣẹ́gun ogun, tí wọ́n fi ń jagun, tí ogun ò fi borí wọn, tí ò fi kó ọmọ, tí ò fi kó ìyá, tí ò kọ́ ẹbí, tí ò kọ́ ara wọn. Ọ̀rọ̀ mi ò pọ̀ jù bí ó ṣe wípé mo gbàjọba wa nímọ̀ràn, mo gba àwọn ọba aláyé wa nímọ̀ràn pé kí wọ́n já padà sí ìṣẹ̀ṣe wa láti rí pé ààbò tó péye ó jọba. Ọ̀nà àárín onírúurú ọ̀nà tí wọ́n máa ń gbégbà láyé ìjọ́un, ìlú kọ̀ọ̀kan ló ní àwọn òòṣà tí wọ́n máa ń bọ tí ogun bá fẹ́ ṣẹlẹ̀ nílùú. Ẹ jẹ́ ká túlé kan àwọn òrìṣà yìí ká sì mú ní ọ̀kúnkúndùn. Gbogbo ẹ̀yin ọba wa pátá, ẹ̀yin ni à ń wò lójú. Ìjọba ń gbìyànjú tagbára wọn. Ẹ jẹ́ á túlé kan gbogbo àwọn nǹkan mèremère tí wọ́n ń lò nílùú kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá láti ṣẹ́gun ogun tí ò fi jẹ́ kógun ó wọlé. Látara bẹ̀ láti rí àwọn ètùtù gbígbé ní ìlú kọ̀ọ̀kan. Ara rẹ̀ láti rí àwọn oríṣiríṣi òòṣà kíképè, àwọn alálẹ̀ ẹni bíbọ. Ẹ rí pé ìlú kọ̀ọ̀kan ló ní tí wọ́n máa ń bọ. Bí àpẹẹrẹ, àwọn ìlú kan wà tó jẹ́ pé tí ogun bá dé lónìí, tí wọ́n bá ti lọ sí di òòṣà wọn, tí wọ́n bá ti lè fún ni tó bá gbà báyìí, yóò dìde, yóò lọ rè máa lọ jagun ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyí la ní tí ò sí mọ́. Ẹ dákun, àsì ní òsì ń bẹ ńlẹ̀ Yorùbá lónìí. Ṣùgbọ́n àwọn ọba wa àti àwọn ènìyàn ló ṣe àfojúdi sí àwọn nǹkan mèremère tí a ní yìí. So mo rọ gbogbo wa pátápátá, ẹ jẹ́ á padà sórí ìrun, kálukú lọ rè máa lọ rè ké pe òòṣà tí wọ́n bá ń bọ nídìílé wọn láti ṣẹ́gun àwọn ajínigbé àti àwọn olubi tí ń bẹ ní ìlú lọ́wọ́lọ́wọ́. Látara rẹ̀, òun ni wípé mo rọ gbogbo àwọn ọba lẹ́ẹ̀kan sí gbogbo àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé ní kọ̀kọ̀, a rí pé gbogbo ẹ̀ náà kọ́ la lè fi hàn, ṣùgbọ́n ẹ dákun, ẹ bá wa tún ṣègbìyànjú sí i láti pé gbogbo àwọn alálẹ̀ tí ń bẹ nílùú kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá ló sì tún ń bẹ ń bẹ, tìfẹ́ ń bẹ ń bẹ, tọ̀yọ́ ń bẹ ń bẹ, tìgbòho ń bẹ ń bẹ, tèjìgbò ń bẹ ń bẹ, tìbàdàn ń bẹ ń bẹ, tèkó ń bẹ ń bẹ, àti gbogbo ìlú tí ń bẹ nílẹ̀ Yorùbá àti káàárọ̀ òjíire. Ẹ dákun, ẹ jẹ́ ká padà sí orírun náà. Oyin tí a lò ọ̀pọ̀, ẹ ní ẹ ṣe ìrànlọ́wọ́ fún gbogbo àwọn tí bá ń bẹ ń bẹ láti ṣe ojúṣe tó yẹ fún ìlànà láti jẹ́ kí àwọn alálẹ̀ wa wọ̀nyí wọ́n gbè wá níjà o. Ànírà burú o, àníri mọ́kílẹ̀ yìí o. Ifá wí, Ifá ní aríbi tẹ́ni láwo òde Ẹ̀gbá, aríbi tẹ́jẹ̀ láwo òde Ìjẹ̀ṣà. Ọ̀rẹ́ ò péléjì awojo kóró, ìjórí wọn jà lọ́jà ó dìgbòrò mẹ́kùn ní ẹsẹ̀ baba lọ́gbẹ́ lórí. Adífá fún Ọ̀rúnmìlà, Ifá ń lọ rèé tògún onírè nífá. Ẹbọ wọn ní ó ṣe ó sì pẹ́bọ ń bẹ ó rúbọ, ǹjẹ́ ogún òde o mọlájì wàlà. Ọ̀bá bọ̀wọ̀ fáwo lọ́jọ́ kan ìjà, ògún òde o mọlájì wòrò. Níjọ́ léńjó, níjọ́ ajínigbé, níjọ́ wọn ń yìnbọn, níjọ́ wọn ń yàdá, ògún òde o mọlájì wòrò. Ọ̀bá bọ̀wọ̀ fáwo lọ́jọ́ kan ìjà, ògún òde o mọlájì wòrò. Ògún kó dọ́wọ̀ fún wa o, alálẹ̀ wa kó dọ́wọ̀ fún wa o, ẹ̀yin òrìṣà wa ẹ dọ́wọ̀ fún wa o. Àní ṣìrìn o, àní rìn jẹ́ tóbi bá ń pọ̀nà, ọmọ wa ò ní yàn kú, wọn ò ní jọmọ gbé, wọn ò ní jáya gbé, wọn ò ní jọkọ gbé, gbogbo ẹbí gbogbo ará wa wọn ò ní jí wọn gbé o. Olódùmarè ààbò rẹ̀ tó dájú yóò ṣẹ lórí wa o. ẹ̀làbọ́rú o, ẹ̀làbọ́yè, ẹ̀làbọ́ ṣíṣẹ́ o. Orúkọ mi ni Babalawo Awolowo Ifatoki láti ìlú Ọ̀yọ́ o. Àṣẹ o, àṣẹ Èdùmàrè.